ṣẹ́ni ire ni ìjàpá àbẹ́ni ibi ẹ jẹ́ á tún wo ohun tí ìjàpá gbé ṣe nínú ìtàn ìjàpá àti ọlọ́dẹ. Orúkọ tèmi ni ìyáàfin Títílọpẹ́ Fátóyè. Ẹ kú kalẹ̀. Ní ìlú kan, ọdẹ kan wà níbẹ̀ tí ó láyà, ògbójú ọdẹ ni, ó sì mọ iṣẹ́ ọdẹ gan. Ó ti pa gbogbo ẹranko búburú tí ó yọ ìlú náà lẹ́nu, ó sì mú àlàáfíà bá àwọn ará ìlú. Ọdẹ yìí jẹ́ ẹni tó máa ń ṣe àánú, gbogbo ohun tí ó bá pa ó máa pín fún àwọn aráàlú, gbogbo ènìyàn sì fẹ́ràn rẹ̀. Ní ọjọ́ kan, ọdẹ rí i pé ẹranko ti tán nígbẹ́, ó rò ó ní kí ni mo tún fẹ́ máa pa báyìí. Ó pinnu pé yóò bẹ̀rẹ̀ sí í máa pa ẹyẹ. Ó mú ìbọn, ó gbé àpò rẹ̀, ó sì wọ igbó kìjìkìjì lọ. Nígbà tí ó fi di ọjọ́ rọ̀, ó gbọ́ ariwo òròfó, ó súnmọ́, ó ta ìbọn lù ú. Ó rò pé òun ti pa á. Ó gbé ẹyẹ náà, ó jókòó ní abẹ́ igi, ó fi ara rẹ̀ sílẹ̀ láti sinmi, ó sì sùn lọ. Ṣùgbọ́n ìbọn kò bá òròfó dáadáa. Bí afẹ́fẹ́ díẹ̀ ṣe fẹ́ sí i, ó gbọ́nra nù, ó sì fò lọ ní tirẹ̀. Nígbà tí ọdẹ jí, kò rí ẹyẹ mọ́. Ó rìn kiri, ó yí kiri títí ó fi sọnù sínú igbó. Ní òjijì, ó já sí ilé àwọn àbàmì ẹ̀dá tí ìrísí wọn yàtọ̀ síra. Orí wọn tóbi, ẹsẹ̀ wọn sì rí tínrín, àti ọwọ́ wọn pẹ̀lú. Ẹnu yà wọ́n nígbà tí wọ́n rí i. Wọ́n béèrè ohun tí ó wá ṣe ní àárín wọn. Ọdẹ ṣàlàyé pé òun sọnù sínú igbó, òun sì ṣàdédé bára òun ní ọ̀dọ̀ wọn. Àánú rẹ̀ ṣe wọ́n, wọ́n sì pinnu pé àwọn ò ní pa á, dípò bẹ́ẹ̀ wọ́n máa ràn án lọ́wọ́. Wọ́n béèrè bóyá ó mọ bí a ṣe ń dá ẹmu. Ó ní òun ti dá a rí ṣáájú, ṣùgbọ́n òun kò mọ ibi tí a ti lè rí ohun tí a lè fi ṣe ní ìlú àwọn. Àwọn àbàmì ẹ̀dá wí fún un pé ọmọ ènìyàn lè fi ojú sí iṣẹ́ kan tí ó sì là tí ó sì lù ú nídìí rẹ̀. Àwọn ará ọ̀run sọ fún ọdẹ pé kó fi iṣẹ́ ọdẹ sílẹ̀, kó máa ṣe iṣẹ́ ẹmu dídá nìkan. Wọ́n sọ pé àwọn ni yóò máa ra gbogbo ẹmu tí yóò máa dá. Èyí yóò jẹ́ iṣẹ́ tí kò ní fi agbára púpọ̀ sí, àwọn ò sì máa san owó dáadáa. Ọdẹ rò nínú rẹ̀ pé àwọn ọ̀run ni yóò máa ra gbogbo ẹmu rẹ̀ lójoojúmọ́, kò ní ní ìsà, kò sì ní ìfarahàn, ó sì gba ìmọ̀ràn náà. Àwọn ará ọ̀run fi agbada ńlá kan hàn, níbẹ̀ ni yóò tú ẹmu sí ní gbogbo òwúrọ̀. Wọ́n ní tú ẹmu sí agbada kí o sì yára lọ. Má ṣe wo ẹ̀yìn, má ṣe gbìyànjú láti mọ bí a ṣe mu ẹmu náà. Wọ́n ní bí o bá padà dé ní ọjọ́ kejì, owó ìsanpadà yóò wà nínú agbada. Ọdẹ gbọ́ àṣẹ wọn, wọ́n sì fi ọ̀nà tí ó gbà padà hàn án. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ọdẹ ra gbogbo irinṣẹ́ rẹ̀, àáké, àkèrègbè, ó so aṣọ kíjìpá bíi ọmọ adẹ́mu gidi, ẹ̀wù kékeré, ṣòkòtò kékeré. Láàrin ọjọ́ kan, ó di adẹ́mu ògidì. Ó ru ẹmu lọ sí ilé àwọn àbàmì ẹ̀dá, ó dà sínú agbada náà, kíá ó fẹsẹ̀ fẹ́, kò sì wo ẹ̀yìn. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ó rí agbada tó ṣòfò, ṣùgbọ́n owó pọ́n 5 wà nínú rẹ̀. Inú rẹ̀ dùn gidigidi gan. Ọjọ́ kejì bẹ́ẹ̀ ni, ọjọ́ kẹta bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé èyí ni oríire rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní di olówó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ṣùgbọ́n lójijì, àrùn sòbìà burúkú kan kọlu ìlú. Adẹ́mu dùbúlẹ̀ àìsàn fún oṣù 3. Ọ̀pọ̀ ènìyàn kú. Ìdí rẹ̀ ni wípé wọ́n mu omi tí kò mọ́. Nígbà tí Adẹ́mu rí i pé òun kò lè ru ẹmu mọ́, ó bẹ ẹ̀bẹ̀ sí ìjàpá pé kó ran òun lọ́wọ́. Ìjàpá gbà, ṣùgbọ́n Adẹ́mu kìlọ̀ fún pé má ṣe wò bí àwọn àbàmì ẹ̀dá ṣe ń mu ẹmu. Bí o bá dásà, wọn yóò pa ọ́. Ìjàpá ní òun kò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ kejì tí ìjàpá gbé ẹmu lọ, ó ní bí ó tilẹ̀ wù kí ó rí, mo ní láti mọ ohun tí ó ṣẹlẹ̀ nínú agbada yìí. Nítorí náà, lẹ́yìn tí ó gba owó ẹmu kúrò, ó da ẹmu tuntun sínú agbada, ó sì farapamọ́ nínú igbó kó lè wo ohun tí àwọn àbàmì ẹ̀dá máa ṣe. Kò pẹ́ tí wọ́n fi dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ inú agbada yìí ní ọ̀kọ̀ọ̀kan. Gbogbo wọn sì tẹ̀lé ara wọn wọnú agbada ẹmu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú títí wọ́n fi mú tán. Nígbà tí ìjàpá wò kò lè mú mọ́ra mọ́, ó bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹ wo àbàmì ẹ̀dá bí wọ́n ṣe rí. Ẹ wo orí títóbi, ẹ wo ẹsẹ̀ tínrín. Inú bí àwọn àbàmì ẹ̀dá pé oníbàárà wọn ti tàpá sí àṣẹ àwọn. Wọ́n ń wá ẹni tó sọ̀rọ̀ sí wọn. Wọ́n ṣàwárí pé ìjàpá ni. Ní kíákíá, wọ́n pàṣẹ pé kí wọ́n gbé e. Ìjàpá sá lọ sínú ihò igi. Ará ọ̀run bẹ̀rẹ̀ sí ní fa igi náà. Bí wọ́n ṣe ń fà á, bí wọ́n bá fa ẹsẹ̀ ìjàpá, ó máa ké pé yéè, ará ọ̀run pa mí o. Ṣùgbọ́n bí wọ́n bá fa gbòǹgbò igi, ó máa wí pé jàgínní, gbòǹgbò igi ni ẹ̀ ń fà. Wọ́n tiraka títí wọn kò rí ìjàpá mú.
wọ́n ní ọjọ́ kọ́jọ́ tí wọ́n bá rí ẹnikẹ́ni tí ó gbé ẹmu wá àwọn yóò pa ni, wọ́n sì padà lọ. Ìjàpá jáde ó lọ sí ilé. Ọkùnrin adẹ́mu rò pé ó pẹ́ gan, ó béèrè ìdí rẹ̀. Ìjàpá purọ́ pé jagunjagun ni òun bá jà tí ó gba owó ẹmu lọ́wọ́ òun. Ní ọjọ́ tí adẹ́mu dé ibẹ̀ padà, abàmì ẹ̀dá béèrè ta ni ó wà níbẹ̀ o. Ó ní èmi oníbàárà yín ni. Wọ́n ní kí wọ́n ó pa á. Ìjà bẹ̀rẹ̀ gan-an. Wọ́n jà gidi gan. Nígbà tí wọ́n jà títí ó rẹ̀ wọ́n, olórí pàṣẹ kí wọ́n dá ọwọ́ ìjà náà dúró. Ó yin ọkùnrin náà, ó béèrè ìdí tí ó fi rú òfin wọn. Ọkùnrin náà ṣàlàyé pé ìjàpá ni òun rán wá. Ó fi hàn wọ́n pé Ṣòbíà ti dá òun fún oṣù 3, òun sì bẹ ìjàpá láti ran òun lọ́wọ́. Wọ́n gba ọ̀rọ̀ rẹ̀, wọ́n fún un ní àṣẹ pé kí ó máa bá iṣẹ́ rẹ̀ lọ. Wọ́n ní kí ó má ṣe fi inú tán ọ̀rẹ́ búburú mọ́. Láti ọjọ́ náà, ọkùnrin náà tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀. Ó di ọlọ́lá, ó di olówó tí gbogbo ènìyàn nífẹ̀ẹ́ sí. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Tí ẹ̀yin bá ń gbádùn àwọn ìtàn aládùn wa wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ subscribe sórí YouTube channel wa. Ẹ like, ẹ comment fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀ o.